From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news on the hour. In the headlines, United States Vice President Tinubu in phone call after coup in Niger. Nigeria-Russia pledge closer ties. Kwara State monthly sanitation exercise will hold tomorrow. On the foreign scene, Democratic Republic of Congo accuses Rwanda troops of border incursion. And in Sports, Confederation of African Football delegation arrives Nigeria for stadium inspection. Good afternoon and thank you for joining us for the news on the hour on Diamond 88.7 FM Ilorin. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Please stay with us. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. You're welcome back. Now the news in detail. The Vice President of the United States, Kamala Harris, said she spoke with President Bola Ahmed Tinubu about defending democracy in West Africa and other issues. Harris disclosed this while she also tweeted that she and Tinubu discussed about the ties between Nigeria and the United States. The phone call between the two leaders came after a coup in Nigeria's neighbor Niger's sacked President Mohamed Bazoum. Tinubu, who is the chairman of the Economic Community of West African States, ECOWAS, had earlier condemned the coup. He vowed not to tolerate any actions against the West African country's democratically elected government. Russian President Vladimir Putin has pledged closer ties with Nigeria and other African countries, assuring leaders in the continent that Russia is ready to partner African states for accelerated development. This came as Vice President Kashim Shettima said Nigeria would partner with Russia to revive the aluminium smelter company of Nigeria. They both spoke at the ongoing Russia-Africa Economic and Humanitarian Forum held at the ongoing Russia-Africa Summit in St. Petersburg, Russia. The summit is being attended by several African heads of states, including Shettima, who represented President Bola Tinubu, and President Emmerson Mnangagwa of Zimbabwe. The Senate has said that it will start the screening of the 28 ministerial nominees proposed by President Bola Tinubu on Monday, 31st of July 2023. The spokesperson of the Senate, Senator Adeyemi Adaramodu, made this known while speaking with journalists after the list of the nominees was read in the upper chamber. Adaramodu also revealed that though the Senate wasn't supposed to sit on Mondays, but due to the importance attached to the national assignment, they have suspended all their rules to commence the exercise next Monday. The Kwara State monthly sanitation exercise for the month of July will hold tomorrow across the state. This was disclosed in a statement signed by the press secretary of the State Ministry of Environment, Mr. Yakub Kamaldeen Aliagon, where he opined that the exercise will hold between 7 a.m. to 9 a.m.
The statement enjoined Kwara State residents to fully participate in sanitation exercise by cleaning both their residential and business environments, while security and monitoring agents will be on ground to monitor compliance across the state. The Kwara State Police Command has advised the people of the state, especially people of diverse religious beliefs, to exercise restraint in expressing grievances whenever they arise. This advice, according to the State Commissioner of Police, Ebun Oluwarotimi Adelisi, became necessary in view of recent happenings between some Islamic clerics and some traditional worshippers, popularly called Isheshe, in the Ilorin metropolis. She expressed concern over lots of inciting videos circulating on different social media platforms from both religions. The comment, however, emphasized that while the right to freedom of religion as enshrined in the Nigerian Constitution is sacred, respect for the culture and tradition of the people is also important. And still on the local scene, the Ekiti State Governor Biodun Oyebanji has directed a three-man committee to meet with the leadership of the organized labor to finalize proposals for palliative measures aimed at cushioning the effects of the subsidy removal on the citizens. The Chief Press Secretary to the Governor, Yinka Oyebode, in a statement today said government alone could not decide on palliative measures, hence the involvement of the leadership of organized labor. The governor gives the committee and the labor leaders 1 week to report back to the governor, who would then make a formal pronouncement on the options that were considered implementable. The news on the hour is reaching you from Diamond 88.7 FM. We'll go on a break now. After that, we'll bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back. You're still tuned in and listening to the news on the hour from Diamond 88.7 FM. Now we move on to the rest of the stories and we pick up from the foreign scene. So on the foreign scene, the Democratic Republic of Congo has accused Rwandan soldiers of crossing into its territory. The Congolese army issued a statement describing the alleged incursion into North Kivu province as an intolerable provocation. It said the Rwandan soldiers had been forced back across the border, though there has been no word from Rwanda. Rwanda has previously denied accusations by the DR Congo government that it backs a rebel group known as M23, which has carried out numerous attacks in eastern DR Congo. And in sports, a delegation from the Confederation of African Football, CAF, has arrived in Uyo, the Akwa Ibom state capital, for the final inspection of the Godswill Akpabio International Stadium, Uyo, ahead of the inaugural edition of the African Football League, formerly called the African Super League. The members of the delegation from the CAF arrived at the Victor Atta International Airport alongside officials of Enyimba Football Club, led by chairman and Super Eagles legend Nwako Kanu. Other facilities to be inspected include the Ibom Icon Hotel and Golf Resort, Ibom Specialist Hospital, and Monty Suites, Uyo. With that, we've come to the end of the news on the hour. But before we go, here is the recap of the major highlights. United States Vice President Kamala Harris, President Tinubu in phone call after coup in Niger. Nigeria-Russia pledge closer ties.
Kwara State monthly sanitation exercise holds tomorrow. On the foreign scene, Democratic Republic of Congo accuses Rwanda troops of border incursion. And in Sport, Confederation of African Football delegation arrives Nigeria for stadium inspection. Did you know that Lagos was the capital of Nigeria until December 12, 1991, when the capital was moved to Abuja? Now you know. And Diamond FM says, enjoy every moment. Each day presents you by focusing on what makes you and people around you happy. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom on 0916 062 7526. The news on the hour was edited by Abiodun Akinwumi, and I am Tobi Adebisi. Good afternoon. Diamond FM, radio made for you. kì í sú wa kì í rẹ̀ wá nínú ìlàkàkà wa láti ṣàgbéró ìmọ̀ òun ìlànà iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó kúnjú òṣùwọ̀n ṣíṣe Diamond FM Ìlọrin. orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ a tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é Monomin Plus. Monomin Plus. lọ́dún tá a wá yìí o a máa ṣoríire ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ o máa kọ́lé. ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. tẹ́ ẹ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. bákan náà nílé tó wà lóko olówó 150,000 naira péré ní plọ̀tì kan. bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò 10 bags of cement lọ́fẹ̀ẹ́. ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. lábàǹkì ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. ó di Friday June 30 ọdún yìí kó tó parí. ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi Road Ìlọrin telephone 0052888552. tí pọ́ǹpì concept developer that cares. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ káàsán kókó àkójọpọ̀ ìròyìn wa tòní rèé. Igbákejì ààrẹ ilẹ̀ Amẹ́ríkà àtàrẹ Tinubu bára wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ fóònù lẹ́yìn ìdìtẹ̀gbàjọba tó wáyé nílẹ̀ Niger. Ilẹ̀ wa Nàìjíríà àti Rọ́ṣíà jẹ́jẹ́ ìbáṣepọ̀ tó lọ́rìn. Ètò gbàlúmọ̀ olóṣooṣù nípínlẹ̀ Kwara yóò wáyé lọ́la òde yìí. Nílẹ̀ òkèrè ilẹ̀ olómìnira Congo náà kẹsùn sáwọn ológun ilẹ̀ Rwanda pé wọ́n ń tasí àgẹ̀rẹ̀ dẹnu ibodè àwọn. Lábala eré ìdárayá ikọ̀ aṣojú àjọ CAF gólẹ̀ sílẹ̀ wa Nàìjíríà fún àyẹ̀wò pápá ìṣeré. Akínyìn pé káàsán ẹ̀sìn bẹ́ẹ̀ ti ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa tòní láti yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Tajudeen Akolawole Ishola ni oníròyìn yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àtẹ ìtàkùn ayélujára www.diamondfm.net
ẹ bá wa dọ̀rẹ́ lórí ìtàkùn Facebook ní @diamond887fm, ẹ wò wá lórí YouTube ní Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ lẹ́yìn ìdánudó ráńpẹ́ yìí. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ìwọ wọn ló bẹ̀rẹ̀ síbẹ̀ o. ẹ mọ̀mọ́ bínú kíní ọ̀hún ti bà mí ńlẹ̀ ni. ìgbà tó wá bọ̀ ńlẹ̀ ńkọ́ ṣébi tó yẹ kó ṣe gá sínú o ò tiẹ̀ mọ̀ pé bí esin bá fi lè gbé kíní ọ̀hún tó sì bà lé oúnjẹ lòmíì ó lè fo ní irú àìsàn ni èyí tó ṣe ń dá o. ó yá àfira kó bó ti ṣe kúrò ń bẹ̀ ń. ẹ mọ̀ bínú o mọ̀mọ́. ẹ rí nǹkan awíwíwí afọ̀fọ̀fọ̀ pé ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo ẹ jẹ́ ká yàgò fún ìwà ọ̀bùn tó bá lè dárùn ohun àìsàn sílẹ̀ láyìíká àti àgbègbè wa bẹ́ẹ̀ bá a wá kẹ́fẹ́ ẹnikẹ́ni tàbí ẹnìkan pé ó ń dalẹ̀ tàbí ṣe gáàsà yìíká yín ẹ tètè kìlọ̀ fún kọ́mọ̀ bá fi tiẹ̀ kó bá ti yín torí bí ara lẹni bá ń jẹ kòkòrò tá ò bá wí fún rẹ́rẹ́ rẹ̀ kò ní jẹ́ ká sùn ẹ jẹ́ ká yìíká àti àgbègbè wa máa wà ní ìmọ́tótó nígbà gbogbo. ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán ní ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Kamala Harris ti sọ di mọ̀ pé òun ti bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ nípa dídáàbòbò ìṣèjọba àwarawa lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà àtàwọn nǹkan míì. Harris sọ èyí di mímọ̀ lónìí nígbà tó tún gbé ìròyìn sórí àtẹ abẹ́yẹfò Twitter pé òun àti ààrẹ Tinubu jíròrò nípa ìbáṣepọ̀ láàrin ilẹ̀ Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìbánisọ̀rọ̀ lórí ẹ̀rọ fóònù ọ̀hún láàrin adarí méjèèjì ló wáyé lẹ́yìn ìdìtẹ̀gbàjọba ní orílẹ̀-èdè Niger tó jẹ́ alámúlétì ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n ti fi tìpátìkúùkù gbàjọba mọ́ ààrẹ Mohamed Bazoum lọ́wọ́. Ààrẹ Tinubu ẹni tí í ṣe alága àjọ ECOWAS ti ṣáájú bẹnu àtẹ́lu ìdìtẹ̀gbàjọba náà. Ààrẹ Tinubu ṣèlérí láti má ṣe faramọ́ èyíkéyìí ìgbésẹ̀ tó bá ń tako ìṣèjọba tààrà ló dìbò yàn ní orílẹ̀-èdè apá ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà ọ̀hún. Ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin ti jẹ́jẹ́ àṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ilẹ̀ wa Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè apá Áfíríkà míì tó ti mú dá àwọn adarí lẹ́kùn náà lójú pé ilẹ̀ Russia ti ṣetán àti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè aláwọ̀ dúdú fún mímú ìdàgbàsókè wọn lè tètè yá. Èyí ló wáyé gẹ́gẹ́ bí igbákejì ààrẹ Kassim Shettima ṣe sọ pé ilẹ̀ wa Nàìjíríà yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilẹ̀ Russia o láti gbé iléeṣẹ́ aluminium smelter company dìde padà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn méjèèjì sọ̀rọ̀ níbi àpérò nídìí ọ̀rọ̀ ọmọnìyàn àti ètò ọrọ̀ ajé tó ń lọ lọ́wọ́ láàrin ilẹ̀ Russia àti apá ilẹ̀ Áfíríkà ètò wáyé ní St. Petersburg nílẹ̀ Russia. Àpérò ọ̀hún lọ́gọ̀rọ̀ àwọn adarí orílẹ̀‐èdè nílẹ̀ Áfíríkà ti kópa tó fi mọ́ igbákejì ààrẹ ilẹ̀ wa Kassim Shettima ẹni tó sojú fún ààrẹ Bọ́lá Tinubu àti ààrẹ Emerson Mnangagwa tilẹ̀ Zimbabwe. Ilé aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà ti sọ pé òun yóò bẹ̀rẹ̀ ètò àyẹ̀wò fáwọn èèyàn 28 tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi orúkọ wọn sọwọ́ fúnpò mínísítà lọ́jọ́ ajé tí ń bọ̀ ọjọ́ 21 oṣù tá a wà yìí. Agbẹnusọ fún ilé aṣòfin àgbà ilẹ̀ yìí Sẹ́nẹ́tọ̀ Adéyẹmí Adaramodu ló fọgbàgbà ọ̀rọ̀ yìí gbalẹ̀ nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ka orúkọ àwọn èèyàn náà síta tán níwájú ilé aṣòfin àgbà ilé wa. Sẹ́nẹ́tọ̀ Adaramodu tó ń fi hàn dé wípé bó tilẹ̀ jẹ́ pé ilé aṣòfin àgbà kò yẹ kó jókòó lọ́jọ́ ajé ṣùgbọ́n nítorí pàtàkì tó so mọ́ iṣẹ́ ìlú wọ́n ní láti gbé gbogbo ìlànà òfin tó jẹ́ tiwọn jùlẹ̀ náà láti bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún lọ́jọ́ ajé tí ń bọ̀ yìí. Nípínlẹ̀ Kwara ètò gbàlúmọ́ olóṣooṣù nípínlẹ̀ yìí fún tóṣù keje yóò wáyé lọ́la ò káàkiri ìpínlẹ̀ Kwara. Èyí ló di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ètò ìròyìn fún iléeṣẹ́ ọba tó ń rí sọ̀rọ̀ àyíká arákùnrin Yakub Kamaldeen Aliagan tó fọwọ́ sí níbi tó ti sọ pé ètò ọ̀hún yóò wáyé láàrin aago 7 sí 9 òwúrọ̀. Àtẹ̀jáde ọ̀hún wá rọ àwọn olùgbé ìpínlẹ̀ Kwara
láti gbáradì fún ètò gbálùmọ̀ ọ̀hún látara títún àyíká ilé àti ibùdó ìtajà wọn ṣe kó mọ́ tónítóní nígbà táwọn òṣìṣẹ́ ètò ààbò àti àmójútó yóò wà ń kalẹ̀ láti mójútó báwọn èèyàn ṣe tẹ̀lé àṣẹ ètò náà sí káàkiri ìpínlẹ̀ Kwara. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti gba àwọn èèyàn nímọ̀ràn ní ìpínlẹ̀ yìí ó pàápàá jùlọ àwọn èèyàn látinú ẹ̀sìn jẹ̀sìn láti dẹ̀yìn nínú sísọ ọ̀rọ̀ tó lè bí ẹ̀tanú sílẹ̀ nígbàkúùgbà tí wọ́n bá ń súyọ. Àmọ̀ràn yìí gẹ́gẹ́ bí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí Ẹ̀bùn Olúwarótìmí Adélésì ṣe sọ ló ṣe pàtàkì níwòye sí àwọn ohun tó ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí láàrin àwọn onímọ̀ ẹ̀sìn Islam kan àtàwọn ẹlẹ́sìn àbáláyé tí wọ́n ń pè ní ìṣẹ̀ṣe nílùú Ìlọrin. Obìnrin ọ̀hún fi ìfòyà hàn lórí àwọn fọ́nrán fídíò lọ́pọ̀lọpọ̀ tó ń káàkiri orí ẹ̀rọ ayélujára látọ̀dọ̀ ìkángun ẹlẹ́sìn méjèèjì. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ẹ̀wẹ̀ fòtélé pé nígbà tí ẹ̀tọ́ òmìnira ẹ̀sìn tó wà nínú ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà kò ṣeé fọwọ́ yẹpẹrẹ mú, bíbọ̀wọ̀ fún àṣà àti ìṣe àwọn èèyàn náà tó ń ṣe pàtàkì. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ti pàṣẹ fún ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta kan pé kó jókòó ìpàdé pẹ̀lú àgbáríjọ ẹgbẹ́ òṣìṣẹ́ láti fẹnu kò sọ̀dùn nípa àwọn ìbéèrè fún àwọn ìgbésẹ̀ ìdẹ̀kùn tó láfojúsùn àti mú dẹ̀kùn bá ipa yíyọ ìkúnpá orí epo lórí aráàlú. Akọ̀wé àgbà fẹ́tò ìròyìn sí gómìnà ọ̀hún Yínká Oyèbọ̀dé sọ nínú àtẹ̀jáde kan lónìí pé ìjọba nìkan kò lè pinnu lórí ìgbésẹ̀ ohun ìdẹ̀kùn fáráàlú. Fún ìdí náà ó nílò àlọ́wọ́sí ìgbìmọ̀ olùdarí ẹgbẹ́ òṣìṣẹ́ náà. Gómìnà wá fún ìgbìmọ̀ wọn àtàwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ ní ọ̀sẹ̀ kan láti jábọ̀ padà fún gómìnà ẹni tí ó pàpà kéde lórí irúfẹ́ ìgbésẹ̀ tí wọ́n bá wòye àti ṣàmúlò lórí ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán òní ló ń dé sétígbọ̀ yín láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. À ń lọ sẹ́nu ìdánudó ráńpẹ́ báyìí tá a bá padà dé ìròyìn ó tẹ̀síwájú nílẹ̀ òkèrè àti lábala eré ìdárayá. Ẹ má gbé kúò níkànnì Diamond 88.7 FM. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán òní ló ń dé sétígbọ̀ yín láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn tẹ̀síwájú nílẹ̀ òkèrè. Ilẹ̀ olómìnira Congo ti nàka ẹ̀sùn sáwọn ọmọ ogun ilẹ̀ Rwanda wípé wọ́n ń tàsé àgẹ̀rẹ̀ lórí ilẹ̀ ọ̀hún o. Iléeṣẹ́ ológun ilẹ̀ Congo ló gbé àtẹ̀jáde kan síta tó ń ṣe àpèjúwe ẹ̀sùn títàsé ọ̀gẹ̀rẹ̀ lé apá àríwá Kifu gẹ́gẹ́ bí ìsún ní kàngiri tí kò lè jẹ́ fífaramọ́ látọ̀dọ̀ àwọn. Ó sọ pé àwọn ológun ilẹ̀ Rwanda ti ń gbé ìgbésẹ̀ rere kọjá ẹnubodè náà bó tilẹ̀ jẹ́ pé kò tí ì sí ọ̀rọ̀ kankan tílẹ̀ Rwanda sọ lórí ẹ̀. Orílẹ̀-èdè Rwanda ti ṣáájú jiyàn sáwọn ẹ̀sùn tílẹ̀ olómìnira Congo fi kàn pé ó ń gbè lẹ́yìn ikọ̀ lọ̀tẹ̀ kan tí wọ́n mọ̀ sí M23 èyí tó ti gbé ìgbésẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìkọlù lápá ìlà oòrùn ilẹ̀ Congo. Lábala eré ìdárayá, ikọ̀ aṣojú kan látinú àjọ eléré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nílẹ̀ Áfíríkà tàmà sí CAF ti gúnlẹ̀ sílùú Uyo nípínlẹ̀ Akwa Ibom fún àṣekágbá àbẹ̀wò wọn sí pápá ìṣeré ńlá ti Godswill Akpabio nílùú Uyo ṣáájú ìdíje African Football League àkọ́kọ́ rú ẹ̀ èyí tí wọ́n pè ní African Super League tẹ́lẹ̀. Àwọn ọmọ ìgbìmọ̀ látinú àjọ CAF ọ̀hún ló gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú Victor Atta pẹ̀lú àwọn aláṣẹ ikọ̀ Enyimba Football Club èyí tí alága rẹ̀ Nwankwo Kanu léwájú wọn. Àwọn ohun míì tí wọn yóò ṣe àyẹ̀wò sí ní Ibon Icon Hotel àti Ibon Specialist Hospital.
kí n tó parí àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní kókó tó wà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Igbákejì ààrẹ ilẹ̀ Amẹ́ríkà àti ààrẹ Tinubu ti bára wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ fóònù lẹ́yìn ìdìtẹ̀gbàjọba tó wáyé ní orílẹ̀-èdè Niger. Àmọ́ àfikún ilẹ̀ wa Nàìjíríà àti orílẹ̀-èdè Russia jẹ́jẹ́ ìbáṣepọ̀ tó lọ́rìn láàrin orílẹ̀-èdè méjèèjì. Ètò gbàlùmọ́ olóṣooṣù nípínlẹ̀ Kwara yóò wáyé lọ́la òde yìí. Bákan náà nílẹ̀ òkèrè láti mú àfikún ilẹ̀ olómìnira Congo ti nàka ẹ̀sùn sáwọn ológun ilẹ̀ Rwanda pé wọ́n ń tàsí àgẹ̀rẹ̀ dẹnu ibodè àwọn. Lábala eré ìdárayá mọ́ wá fún pé ikọ̀ aṣojú àjọ CAF ti gúnlẹ̀ sílẹ̀ wa Nàìjíríà fún àyẹ̀wò pápá ìṣeré. Kí n tó máa lọ ìjẹ́ mọ̀ pé ìlú Èkó ni olúùlú ilẹ̀ Nàìjíríà títí di ọjọ́ 12 oṣù 12 ọdún 1991 nígbà tí wọ́n gbé olúùlú ilẹ̀ yìí kúrò nílùú Èkó lọ sílùú Àbújá. Diamond FM sọ lónìí pé dùnnú pẹ̀lú ohunkóhun tó bá dé bá ọ látara gbígbájúmọ́ ohun tí yóò mú inú rẹ àtàwọn èèyàn láyìíká rẹ dùn. Fún ìròyìn nípa ohun tó ń ṣẹlẹ̀ láyìíká yín tẹ́ ẹ fẹ́ fi tó yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond FM létí ẹ̀ka sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 091-7526 Abiodun Akínwùmí lólóòtú àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán òní. Tajudeen Akolawole Ishola ló tún sédè àbínibí tó mọ̀ wá sí etí gbọ̀nyín. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ sí ń tẹ́tí sí ìkànnì yín tó ta wọn yọ̀. Focus on radio news and entertainment shows. Ètò àgbọ́dúnú tó fi ní lọ́kàn balẹ̀. For your local news, national and international. Níbo lẹ ti bá